lẹ́sẹ̀. Ọmọ apalẹ́fà ọmọ amúlẹ́mù lẹ́tẹ̀. Níbo ni wọ́n gbé ìjà tí wọ́n lọ láàdé ẹ̀dá wọn mórí ojó. Sáadé yóò dá wọn mórí ọ̀yádá ọmọ ayé ńlá tí ṣe kú pẹ̀mú èjì àgbé ọmọ akóyì. Jolóore jolóńbúra mi èjì sùn mi èjì gbàdó. Ọmọ jolóore mi èjì dẹ̀dẹ̀ mi èjì dẹ̀dẹ̀ mi èjì sùn lóyìí mi kò ṣe ní sùwádé. Bẹ́ẹ̀ bá gbọ́ yẹn pẹ́pẹ́ ẹ má bẹ̀ wọ́n mọ́ eré ara wọn ni wọ́n ń fẹ́ dé. Gbà mí èjì sùn tí mi èjì gbàdó èpè gbọ́dọ̀ pàṣẹ. Èpè bínú kì í pẹ́ ní iye ìfẹ́ ni láàdé ọmọ ṣẹ̀ṣẹ̀ kú ẹlẹ́wẹ̀lẹ́ àgùdà agbánu ẹ̀mẹ̀rì ẹ̀ṣẹ̀. Ìkíní pírí, èkejì pírí, ẹ̀kẹta pírí, ẹ̀kẹrin pírí, ẹ̀karùn pírí, ẹ̀karùn pírí, ẹ̀kẹfà pírí, èkeje pírí, ìrìgìrìgìrì àfikún tó mìíràn lẹ́sẹ̀. Láàdé ọmọ ṣẹ̀ṣẹ̀ kú ẹlẹ́wẹ̀lẹ́ àgùdà agbánu ẹ̀mẹ̀rì ẹ̀ṣẹ̀. Bẹ́ẹ̀ bá gbé mi dé dídí ìdàrú. Nílé alákòóyì ọmọ dáadáa. Ẹ tí a mú mi lọ sódìdí ìgbọ̀nà. Ibẹ̀ nìkan lè dé àgbọn ni wọ́n ti wá sílé wa. Ẹ wá mú mi lọ sódìdí ìdàrú. Ibẹ̀ ni dé àbá Fọ́níyọ̀ Músèdí ọmọ ọjọ́ ló ń búra ìdí àgbẹ̀ ọmọ akòóyì. Ọjọ́ èèmọ̀dá dàbí ọjọ́ olóbìmọ̀ ọ̀dẹ̀ dáfẹ́. Ọjọ́ tọ̀mọ́lójú lọ́jọ́ tí obìmọ̀ níbi ìjọ ògbómọkí. Ọmọ ìhà gbìn, ọmọ ìsọ̀rọ̀. Ọmọdákẹ́, àríwọ́ta ọlọ́pẹ́ bá bẹ́ẹ̀ nípa lórí kíkà lọ́lé àwọn ọmọ tó dákẹ́ lọ́gbọ́n ní ìjà àgbẹ̀ ọmọ akòóyì. Ibẹ̀ ni bàbá ní ìgbé pàdé lé ìdí. Ó pé ọ̀run mi là nílé alákòóyì ọmọ dáàgbà. Ó ní kí ló dé tọ́mọ bẹ́ẹ̀ bí ìgbọ́dọ̀ pín nílé yìí àtẹ̀sẹ̀ bí ọmọ èdè pọ̀. Owó dá ọ̀pẹ́pẹ́ bí bẹ́ẹ̀ nídìí ògbómọkí. Wọ́n ní kí afẹ́fẹ́ ní ìdí kí ọmọ ayé bọ́ gbá kí ọmọ bọ̀ rí ìdí ọmọ bẹ̀rẹ̀ ọ̀pẹ́pẹ́ rẹ̀ omi jáde. Omi jáde. Ẹ̀ka kàṣí ọmọ lẹ́nu, wọ́n kàṣí ọmọ lẹ́nu tó ń lọ mọ́ pọ̀ ha ha ha. Lọ́mọ kẹ́lẹ́ gbogbo bàbá kábíyèsí àtẹ́ tọ́lọ́wọ́ èjà gbé lóde mú rẹ̀ lédìdí. Èjà gbé ọmọ akòóyì. Jọ́ ló ń ṣépè ọmọ ẹ̀jà wíọ̀. Lọ́mọ kọ́ lọ́mọ kẹ́lẹ́ gbogbo láàrin wọ́ta. Ìgbà tí ká ẹ̀jẹ̀ mẹ́mú mọ́, bẹ́ẹ̀ni di àgbẹ̀ jọ́dọ̀ rẹ̀. Lóní wá gbé ẹmu lọ sóko bàbá. Bàbá ọ̀hún, òní á pè ní ọmọ kì í mọ̀. Á pè ní kì í mọ̀ lọ́bà. Káyé dọ̀gbọ́n ọmọ ayá ọmọ ẹmu ọmọ kèrègbè ọmọ ọgbẹ́ lọ́bà. Ní oyin bọ́ ọba dé mẹ́mu bí wọ́n fẹ́ mẹ́mu ọ̀dẹ mẹ́mu tó bá lùmọ̀ ní ṣètò láéláé. Lọ́dọ̀ rẹ̀ ìjà àgbẹ̀ ọmọ akòóyì. Bóyá bí mo bá dá ní pin, mo bá dá ní kí mi mọ́. Torí ọjọ́ bí wọ́n bá sáàrùn rìn jẹ́jọ́. Ẹbẹ̀rẹ̀ ti lọ́nà padà. Ó tó ti lọ́nà ó ti dúró. Babaláwo wá dúró gbọ̀ngbọ̀n. Ibẹ̀ ni àdínkù ti gbéra nílẹ̀ nílé dídí. Omi ṣe máa ń dé nílé ìbábẹ́ ni àdínkù èjì àgbé ó jọba àbòmí. Ó ju ọba àbòmí lọ ẹja àgbẹ̀ ọmọ jẹ́jẹ́ pèsè